Ayé lọ́jà ọ̀run máa nílé o. Alice Moriah mọ̀ wọ́n ṣe dárò lẹ́yìn rẹ̀ aya rẹ̀. Rèé kí kẹ́ lọ́mọ àjíkẹ́ ṣe léde lẹ́yìn rẹ̀ aya rẹ̀.
Ajani ki aduke shonku shile tele nire Aburo re Samu en shidaro re Ati ola aburo re Jesus duro ni bo di orun lati ko awon ayan fere lo si ori te dajo bo bi pe no si tun lorun Jesus duro ni bo di orun lati ko awon ayan fere lo si ori se daba Jerusalem torun ori mi ilu mi ile mi ti baku eku iboku mi ibi ayo iba wo ni le mi o re baba mi ti losun ninu oluwa baba mi ti rele e ba mi gbe gege ile ayo iba wo le mi o roju re baba mi o Gegegege la gelibe won gbe gege rile ogo e ba mi gbe lo gege la gelige omo ni logo aso omo se ku ba loju oko omo so mo go pe je baba du me se le di leyin re oluso jesu ko baba de poju Pastor Bayon, she lady, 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 Gogo Aya mi o gbe yan layin ka baby mi o se daru leyin baba to bi mi lomo Aya to itu ma to to si omo lorun ni sola yen ni new jersey o du so lorun ni sola yen ni new jersey o se daru leyin baba to bi mi lomo to to na re se riba atori se daru leyin re baba mi oni baba lobo ninu oluwa ase todu se daru leyin re baba mi ati benji apa se ni texas baba keshiro awon ta gbo jesu ma gbo to yibo ni texas woli solomon ti jo ana te shodo go ni texas won se le di leyin re baba mi mama laka funky grandma Ijo sisi leri oluwa ni si feza si se daru leyin re baba mi Sami Clef studio ni si feza ke lomo lati le alaso felele alaso felele angeli lo gbe baba mi lo sorun rere
la chauffer lele, à la chauffer lele, à la chauffer lele, à la chauffer lele, angeli lo gbe baba mi lo sorun rere, à la chauffer lele, à la chauffer lele, à la chauffer lele, ayo ayo leo igbala wa nibe igbala ibaje o